Wo daddy mi cool gan. Very quiet man. Wọ́n máa like wọn. Boy, what you like ìjọ̀gbọ̀n. Obi ṣé mo máa ṣe jọ̀gbọ̀n. Daddy ẹ bá cool, báwo ni wọ́n ṣe? Bóyá mom sí ẹ ṣá. Banji wo. Ọ̀gá fún. But you try to tún gbin ọsàn sí ra. Iṣẹ́ papa mi ni. Let me take it easy. Yes! I'm a military man. A military man is a military man. A minimum ni ilé mi. Mo dẹ̀ mọ́ kọ́ this is what we call ilé. It was 1970. Ni mo get ilé. Mo dẹ̀ sanwó ní ẹ̀mẹ́jì 2 times. I paid 2 times. After the 2 times, I come back to the land. I make the land expanded. Yes. Ma so everybody is you. Daddy one ni bàtà. Don't make me take it easy. You daddy yourself. Èwo ni bàtà àmì ẹsẹ̀ méjì tẹ́ kó dání. Oh, sorry. Ìbínú ni ìbejì mi yẹn mẹ́wàá yìí. Mami bọ̀. Yes. Hello? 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 Hello. Are you okay? I love you. I love you. That is a military idea. Sit down. Well, sit down. No. Stand up. Hello? Sit down. Well, saying anyway, Lenny, what has done in your life? Kilo mi say Business ni mo ń ṣe sir. Oh, karakata. Business. You mix things together? No, mo mean buying and selling. That is rubbish. Get out! Okay, so you nílé àná. Mo try ẹ o de fail níbẹ̀ yẹn. Daddy, òun ló ra gbogbo àwọn oúnjẹ wa fún yín sir. For me? For me? Eh? Ẹ ṣábà manage ilé kò tó. No. This is not a money. It's just big for me. It's big. Hello. I love you. Ọkọ kí o mú ẹ ó wà Christmas Mabel. Mabel, the Christmas Mabel. Kí ló ń jẹ́ Mabel? Èdè sójà nìyẹn. That is so nice ni mo wí yẹn. It's Christmas. Ọ̀nà kí omi náwó yàfùnyàfùn. Fọmí bọ̀. Daddy now. No, ọmọ àdìgbé. Ẹja àdìgbé. No, lè pọ̀ dìgbé. Sorry, ìyàwó mi tẹ́lẹ̀ kí mo fẹ́ yẹ olórí burúkú. Don't touch it, my friend. What do you mean? Yes, this one is what? Spaghetti. Spaghetti. Now I love you. The boy wants you, sir. What, sir? God, wait. Grab me. Kí ló fi gún mi? Gún yín. Kò sí nǹkan lọ́wọ́ mi sir. Kí ló fi lù mí? Lù yín kẹ̀. Mi ò. Ọmọ abaláwo ni ọ́. Ara sà. Ológun. Are you Odua? All right. Mo fún ẹ ní òfin psychologically, paradoxically, as I said last time. Then authoritatively, mo fẹ́ kí ọmọ máa bímọ ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Daddy, bó ni wọ́n ṣe ń bímọ lọ́sọ̀ọ̀sẹ̀ ṣípè lẹ́ṣẹ́ fún mi. That is a military idea. Ẹ máa ṣe bẹ́ẹ̀. So thank you very much. God hate you. I'm sorry. God bless you. Sí àti mi lọ. Ní pẹ́ máa lọ. All right, mo fẹ́ràn rẹ. Olódùmarè dẹ̀ fẹ́ràn ẹ jù bẹ́ẹ̀ yẹ lọ. Mo ti mọ̀ pé ọmọ dáadáa ni ẹ. Daddy, òtítọ́ ó bẹ ṣe ń làágùn tó lọ. That is the military idea. Now, máa ṣe mí lórí nígbà gbogbo. I so much love you. I love you. I love you. Yeah. Daddy, má bínú sir. Ṣùgbọ́n ilé tó ṣe fún mi ó kéré. It's too small. Mo rò pé ìgbà kí o dé yẹn wà fún mi ní kọ́kọ́rọ́ Benz because a ti ń ṣe méjì tá a máa ń ṣe. What is your problem? Ṣebí àná mi ni? I think did the same thing. Abi? Are we not the same things? Thank you. The God bless you. The God bless you. Okay. Màá rí ilé ta ó dàbọ̀. Èmi náà fẹ́ jáde. Bye bye. You hear? Daddy, you want I'm sorry. I'm seeing it.
Ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o, ní àrò. Ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o, ní àrò. Ta ni eléyìí? Mr. Brain Doctor. Oh, Mr. Brain Doctor. Mi ò tètè dá ẹ mọ̀mọ́ sá. Kí ló wá pè? Ó jọ ọ̀bọ ní ojú mi. Bẹ́ẹ̀ni, in fact, rírí kí èmi náà rí ọ bí iye ni kí mo gán ní rẹ. Ṣé lọ dàbí àháyá, ọ dàbí flamboyant, ọ dàbí nobility of the moment. Incredible. Wait, let me rub this anchor. Hey, the Brain Doctor, the Brain Doctor, the Brain Doctor. You and I love. Yes. The Brain Doctor. You know I like it. Yeah. What is it? Ó ṣì èrè ni. Kí ló happen? Sòwòrè tí mo ṣe fún ní ìgbà tí ẹ wà ń sọ́jà. Ẹ̀sán tẹ fẹ́ fi san mí. Oh, all right. It is the way I handle you. Mo fi ẹ̀hónú mi hàn gẹ́gẹ́ bí ẹni tí ó ní ọpọlọ tí ó dẹ̀ jẹ́ àgbàlagbà sọ́jà the retirement officer. Hey! Oh, sir. Time no see. Paradoxically or doxically para. Accidentally or dentally àsí ìtumọ̀ rẹ̀ ni pé rẹ́gí ṣe rẹ́gí ìdodo ní ìdajì ara ojúlọ́mọ kí ó yónú. Bó ṣe wá sọ yẹn once a soldier is always a soldier àbí. Yes. That means once amugbo is always amugbo. Sorry. Ó mean pé ikọ́ iná sí ìwọ́rí ẹ. Tú. Mi ò gbọ́dọ̀ tú dànù. Bíbélì ni má ṣe jẹ́ kí ohunkóhun kó ṣègbè mí gbé mi ní. Gbogbo oore tí ìwọ ṣe fún wa láti ìgbà tí àwa wà ní sójà tí o máa mi supply igbó fún àwa tí orí wa fi pé di àsìkò tí a wà yìí. Mo wá rí i pé Jésù gan mi san ìwọ náà ní ẹ̀san torí mo rí pé o sì yọ̀ǹgì o dẹ̀ náìsì o súnmùtù láyé rẹ Olódùmarè alásàn ẹ ní ẹ̀san yẹn délẹ̀. Ṣé o rí ní ìgbà tí èmi ta igbó fún yín ní ìgbà tí a wà sójà mọ́tò tí mo fi wú ẹ̀. This bus mọ́tò tí o dẹ̀ wò yìí tí lo oṣù méjì tí mo rà dráìvà kẹwàá tí ó máa wà rè torí pé wọ́n ló dá ló ṣe mọ́ ó yes mo wá decide pé mi fẹ́ máa wà fúnra mi tí n bá ti wá wà igbó tí mi mu ó wá ń pa mọ́tò ó kàn máa ń gbàyàn pa ní ìdí ni especially obìnrin ojú ní tì ọ́ ọ̀wá ríṣe ọ̀wá dòbí nobility in the name of automatically incorrigible invariable inú bíbélì ni mo ti yọ but mi ò lè fi rẹ Olódùmarè ajẹ́káyé rẹ̀ dáa. You see ìdí tí mo fi wà níbí onírísìn all right àdírẹ́sì kan ni mo mi wá ṣébí ni wọ́n ń pè ní number 18th Ojúróńgbé street. Yes. Street yìí ni. Yes. Mo wá mi béèrè ọmọ olórí burúkú àbúrò olòṣì kan ọmọ kí ayé rẹ ti bàjẹ́ kọjá àdájì ọmọ kí yè níláárí mọ́ kí mo wò psychologically kí mọ́tò ní pẹ́ẹ́pá orúkọ rẹ̀ ní Bánjí Anífowóṣe. Ṣùwárí on number 1 ilé tí o dárúkọ yẹn ilé tí Ọlọ́run fi owó igbó kọ́ fún èmi ni láńlọ́ọ̀dù ilé yẹn. All right. Omi ìpè ìwọ ni ara ìkan nínú àwọn tenant tí ó gbélé yẹn. Etí ẹ di mo ní èmi ni Ọlọ́run fi owó igbó kọ́ ilé yẹn fún. Point number 2 bọ́ọ̀ tí o béèrè yẹn all right Bánjí yẹn gangan ni Ọlọ́run jẹ́ kí èmi fi igbó bí. O pé orúkọ yẹn gan o Bánjí àfigbó bí Anífowóṣe ni orúkọ ẹ̀. Ìwọ ló bí Bánjí. Ó ìwọ ló bí ọmọ olórí burúkú àbúrò olòṣì. Kí ó wò sòsòsò olórí burúkú kí àmọ̀ bí kí a donate oyún sí kí ọlámẹ́rìn kiri ní síríìtì kọ́ ya ilé mi kó donate oyún kọmọ̀ mi sí kálẹ̀ bí iye ni olórí burúkú ni ọ́ àtiwọ́ àti bàbá mọ́tò láàpẹ̀ yìí méjèèjì dúró ọkàn kọ̀ǹdíṣẹ̀ kọ́ ọ̀rá mọ́tò ní pẹ́ pa ọ́ fún kọ̀ǹdíṣẹ̀ kí ẹ fi donate so ẹ hà sí plan together lẹ fi donate oyún kọ́ ọmọ mi kọ́ wà ní sùkúrù nítorí pé ọmọ tèmi bínú fún ọmọ tiẹ̀ ní oyún ó donate oyún kò ní ìwọ́ṣẹ́ èpè tó yẹ fún èmi yes tí ewúrẹ́ bá bojú ẹ̀yìn á fi èpè lépè wọ́n ta ìwé sọ ìyàwó rẹ̀ ebi pẹ̀lú ẹ̀ yes
Okay, dúró báyẹn o máa lù mí láti èyí jẹ́ kí n fún ẹ ní gift kan. àbí ló pa ẹ jẹ. bẹ́ẹ̀ ni màá yan ẹ jẹ. máa bọ̀ ẹ jẹ. mo fẹ́.